ó yẹ ẹjẹ́ lọ níbo lórin ewì mi tún ń gbé mi rè ó dìlú Ọ̀wọ̀. ará Ọ̀wọ̀ wọn kì í jẹran ẹdùn ṣe ń bẹ́ran ọdún ló sì bá ba yín lóore lọ́jọ́ ọjọ́ òun. Igi àlùmíní ọmọ oyè ọkà ìmẹ̀kọ ajílété ọmọ oyè ọkà jàǹdìrí adá òpóǹdà. Igi àlùmí ọmọ òkè ọkà ilé àlùmí ìyẹn dùn ọkà ló ní kókó. ọmọ aláṣẹ mo kí gbogbo ọmọ Ọ̀wọ̀ mọ́dẹ̀. ìyẹn bara funfun nílùú oko ọkà bara pàìpàì. ọmọ lápòǹdà ṣe ẹ̀mẹ́kọ dání ẹ̀bá mẹ́kọ dání lọ rè é yàn kúrú. ilé ọmọ àfihàn lẹ nígbàlẹ̀. bí bàbá yín bá fi gbó ṣe lé wọn a sì tún fìgbẹ́ ṣe gbòòrò. wọn a sì fọ̀rẹ̀dẹ̀ pirimu lẹ́ẹ̀gbọ̀. mọ̀nyálà ọmọ ẹranko tí bọ́dẹ̀ mú jẹ. ọmọ Ọ̀wọ̀ ọmọ adigbajálẹ̀ mú rè. ọmọ dandaku àdá ọmọ dandaku àdá. ọmọ àdásọ́kọ títí àdá òréré oko jẹ. ọmọ àdájẹ̀yà títí àdá òréré àkọ́. àdájìyà ká bí ẹni pàdá ò bá kọ̀ gbélé rí. àdá tokodé àdá sùn gbọ̀nrẹ̀gẹ̀dẹ̀. adé ìgbédẹ̀ ni adélédélẹ́ni. ẹ ṣe ń bẹ́yìn lọ́mọ adé gbàlẹ̀ dẹni oṣù dẹni ọ̀rà. lọ́jọ́ àlùmí ti dáyé wọn ò jálè rí. ojú ẹlẹ́ni ni wọ́n ti mú tiwọn. ẹ̀yin lọ́mọ àlùmí ìyẹn ò bọ́kà rẹ̀. ìyẹn abara funfun ọkà abara mìnìjọ. ilé bàbá tiyín wọn kì í dúró kí wọ́n fi lé ọba Olúpàndà hàn ní. wọn kì í bẹ̀rẹ̀ kí wọ́n fi lé ọba Olúpàndà hàn yẹn. bí wọ́n bá kun lé àlùmí ní dún wọn akọ dẹ́dẹ́ rẹ̀ ní funfun. ìmíbìrì ní sọmọ àdá ńlá. dáìkó lọ́mọ abirẹ́ lẹ́ẹ̀kùn. ìbòsí àìláyà ń ké ń gbó. ayé òní jẹ́ ẹgbẹ́nu kólòbó bí ẹ̀kọ́ yan gan. méjì méjì ní tẹ́dún. ẹ̀dùn agbórí igi ṣerére. ará Ọ̀wọ̀ ò gbọ́dọ̀ jẹran ẹ̀dùn. ifá tí wọ́n dá fẹ́ dùn wọ́n ní kẹ́dùn ó sanwó lẹ̀. ẹ̀dùn lòun ò ní sanwó lẹ̀ láyé ń bí. àtọmọdé ilé àtàgbàgbà lù wọ́n dáwó jọ wọ́n ní kí kálukú dáwó kálukú dáyé owó méje méje. owó tí wọ́n dá tí wọ́n fi tẹ fẹ́fẹ́ dùn owó ọ̀hún náà lẹ́dùn jẹ́ sá lọ lóru. ẹ̀dùn ní kàkà kó òun sanwó lẹ̀ òun wọ́n yà máa gbórí igi ṣe rere. àní bí wọ́n bá kun lé àlùmí ní dúdú wọn akọ̀dẹ rẹ̀ ní funfun. wọn akọ̀dẹ̀dẹ̀ rẹ̀ pírímù lẹ́jọ̀. lágbádẹ́rì obìnrin nílé adílugi. dàkókòdérí nílé ayé okòǹdà. ọmọ aláṣẹ ló ń kì í délédélé ó ní ẹkú ọjọ́ méjì jọ́ mẹ́ta. àlàbá yín tí ó níbejì rè ó ní ayére bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.